tó ẹ má ṣe bínú jàre. ṣe mọ̀ wípé ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì náà kọ́ lọ́ọ́ ṣọ́ wa ń bẹ̀ ni íńtánẹ́ẹ̀tì yẹn ló ṣe ṣégeṣége. àmọ́ a ti pe àwọn tó mojú rẹ̀ náà kan bá wa ṣe wọ́n ti bá wa wá solution sí. ẹ má bínú jàre ẹ̀yin tèmi tó kí ni mò ń sọ lọ tẹ́lẹ̀ ọ̀rọ̀ wo là ń bá bọ̀. Obukome Izu Okodia, you are highly appreciated. ṣé rí pé ilé ayé ò ṣe torí ẹ̀ ṣe kìràkìtà ilé ayé náà ò tó nǹkan. wọ́n ní ká mú lẹ́sọ̀lẹ́sọ̀ ká ṣe jẹ́jẹ́. bí mo ṣe ń sọ lọ mo ní ẹlòmíràn gbé ọjọ́ orí. omi tá a bá dà sórí. ó gbé e lórí bí aago aláfọwọ́yí tá à ń lò láyé àtijọ́. omi tá a bá dà sórí. ilẹ̀ lọ́mọ. Stephen Ajifola ẹ káàbọ̀ sórí ètò. Samuel Alex E. ẹ káàbọ̀. Ọ̀pínuga ẹ ṣe àdúpẹ́. tó nǹkan tí mo sọ wípé èmi jù ọ lọ ìwọ jù mí lọ ló dá wàhálà sílẹ̀ sílé ayé. àmọ́ kì í ṣe pé ọjọ́ orí ni tàgbà ọjọ́ orí ò kọ́gbọ́n. kò dìgbà tá a bá tó juni lọ ká tó bọ̀wọ̀ fún ara ẹni. ẹ jẹ́ lọ sinmi àgbàjá. tẹ́mi òní ọ̀rẹ́ mi láti Maryland lọ́hùn káàbọ̀ sórí ètò. bẹ́ẹ̀ ṣe ń jọ yẹn máa ṣe àìlè náà kán lè mọ̀. káwọn tí ò láǹfààní láti gbọ́ náà káwọn náà lè máa gbọ́. wọ́n ní kì í ṣe nípa ti agbára bí kò ṣe pé nípa ti oore ọ̀fẹ́. ẹ ti gbàgbé wípé gidigba gan ò ṣílẹ̀kùn. àfẹni tó bá mú kọ́kọ́rọ́ lọ́wọ́. ẹ jẹ́ ká bọ̀wọ̀ fúnra wa. ọmọdé ni tàbá gbà. lọ́kùnrin lóbìnrin ẹ jẹ́ ká bọ̀wọ̀ fúnra wa. Thomas Kọ́láwọlé ẹ káàbọ̀ sórí ètò. Samuel Alex no problem a ṣe bá a ṣe fẹ́. Wahab Victor Ṣẹ́gun káàbọ̀ sórí ètò. Olúwatóyìn Ọlọ́run fún mi kẹ́ ọmọ láyọ̀. ẹ kò ṣe ní ṣàlàfíà ni ẹ káàárọ̀ lọ́dọ̀ yín lọ́hùn. tó mo sọ mo ní ti èjì kọ́ achievement ló má ta. ọjọ́ orí kọ́ àwọn àfojúsùn wa bá a ṣe mú bó ṣe wá sí ìmúṣẹ sí òun náà ló má ta. àní àwọn àfojúsùn wa tó ti wá sí ìmúṣẹ àwọn náà ló má ta. àwọn nǹkan tó o ti gbé ṣe òun ló fà á táwọn yóò fi respect rẹ òun ni ó fà á táwọn yóò fi bọ̀wọ̀ fún ọ. àwọn kan máa tọrọ respect fúnra wọn dandandandandan kí lè bọ̀wọ̀ fún mi. ẹgbẹ́ ọ̀ṣọ́ yẹ kó rí bẹ́ẹ̀ ni. èmi á máa sọ wípé ẹ ní sùúrù ohun tí ó mú respect wá yóò wá fúnra rẹ̀. ọ̀rẹ́ mi tó ń gbọ́ mi bó bá ti pámọ́ṣẹ́ ọwọ́ rẹ̀ tó ní nǹkan tókùnrin ní wọ́n sì jóbìnrin náà ní ọ ní bó ti pámọ́ṣẹ́ ọwọ́ rẹ̀ bó ní nǹkan tóbìnrin náà ní fúnra respect ni ó wà fúnra rẹ̀.
àwọn tó bá yóò bọ̀wọ̀ fún ọgàn ọ̀kan ni wọ́n ti mọ̀ ṣe káàsán mọ́ ẹ̀ káàsán sá. ẹni àpọ́nlé ni ẹni yìí ni ẹja mú sẹ́gbẹ́ kan ẹja fọ̀wọ́ ti ẹ̀wọ́. ọ̀rọ̀ tí mò ń bá lọ tí mò ń sọ lọ́wọ́ náà ni mo pè ní respect, bíbọ̀wọ̀ fúnra ẹni tó pín sí abala mẹ́ta. abala àkọ́kọ́ ni mo sọ lọ́sẹ̀ tó kọjá tí mo pè ní fífi ara ẹni sípò ọ̀wọ̀, bí àwa fúnra wa ṣe lè fi ara wa sípò ọ̀wọ̀. abala kejì ni bíbọ̀wọ̀ fún ara ẹni níta, bí a ṣe lè bọ̀wọ̀ fún ẹlòmíràn níta. òun ni mo sọ àkórí rẹ̀ náà lọ́wọ́lọ́wọ́ báyìí. abala kẹta, èyí tó ṣe kẹta lórí ètò náà ni mo pè ní ọ̀wọ̀ wo la fẹ́ kí àwọn èèyàn kí wọ́n fi fún wa, báwo la ṣe fẹ́ kí wọ́n ṣe respect wa. Adéyínká Adégòkè ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé mo dúpẹ́. Yẹ́misí Akíntọ̀mídé Málàolú ẹ káàbọ̀ sórí ètò. mo ní tipámọ́ṣẹ́ ọwọ́ ọ̀rẹ́ mi lówó lọ́wọ́ kò ní nǹkan tẹ́gbẹ́ ní, wàá rí wípé fúnra ọ̀wọ̀ ní òwà fúnra rẹ̀ àwọn èèyàn ó bọ̀wọ̀ fún ọ. sì fi ara rẹ sípò ọ̀wọ̀ kó wá wò bóyá wọn ò ní respect ẹ. From age of 1 to age of 20. wọ́n ní mọ̀wọ̀ àfoníwà oníjọ̀rẹ́jọ̀rẹ́ ṣèbí àwọ̀ ló ń màtẹ́ ìwọ̀n ara rẹ̀ náà ló mọ̀. From age of 1 to. ọmọ olójú mo dánu dúró lórí èyí náà. ẹ̀ ń bá létí kó gbọ́, ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a bá sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Yé tọrọ respect lọ́wọ́ ẹnikẹ́ni. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé. àwọn mẹ́nubẹ́lẹ̀ tó kù lọ́jọ́ mẹ́jọ, àwọn ẹja padà ságbo fàájì náà. kí n kí àyín tèmi pàtàkì. pàlùdà làárọ̀ kọ́, pàlùdà làárà dá. From age of 50 to age of 60. ẹ jẹ́ ẹ tún ju eléyìí sí náà bóyá ẹ fẹ́ràn rẹ̀. ọwọ́ ẹ̀rọ ni mo tún bá wọlé. Samuel ọlá nípò òjò ó máa ṣọwọ́ ààrẹ ẹ̀yìn Manila lónìí o. ṣe àtún gbélé iná. bẹ́ẹ̀ ni mo sọ Adéyínká Adégòkè, respect yourself, kábọ̀ fún ara ẹni náà. abala tí màá sọ ní ọjọ́ mẹ́jọ òun ni orú ọ̀wọ̀ tí wọ́n lè fi fún wa, bí a ṣe fẹ́ kí wọ́n bọ̀wọ̀ fún wa sí. bàbá tí Olúṣẹ́gun gbádùn ilé náà. tó kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín lọ. kí n sáré lo ilé náà kó tó di pé màá máa dágbére. Balógun Ọládì púpọ̀ lọ́hùn. owó bàbá pẹ̀lú mi. Adéyínká Adégòkè inbox mi létà tí n bá parí ètò. tó mo ṣe ojú òpó lẹ̀ bẹ́ẹ̀ bá ní nǹkan sí méjì mẹ́ta tẹ́ fẹ́ bá wa sọ ẹ wo nọ́mbà tó wà lójú wọ́ọ̀lù yìí ẹ lè sáré pé wọlé bẹ́ẹ̀ bá fẹ́ dá sẹ́tọ̀
àbẹ́ ní nǹkan méjì sí mẹ́ta tẹ́ ẹ fẹ́ bá wa sọ. mo ti ṣí ojú òpó lẹ̀ pè wọlé. Ẹ̀dá tó dúpẹ́ ló mọ̀ lúrò. Ẹlẹ́dùnmáre bí bàbá bí o tètè mọ̀ kó bí wọn nínú. Ẹlẹ́dùnmáre bí bàbá ẹ̀dá tó dúpẹ́ ló mọ̀ lúrò. Appreciation bí màrẹ́ o. Ẹlẹ́dùnmáre bí bàbá Ẹlẹ́dùnmáre bí bàbá ẹ̀bẹ̀rẹ̀ mọ́lẹ̀. ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń sọ nǹkan kan lórí ètò yìí. Ẹ̀bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́jọ́. Ẹ̀bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́jọ́. Ẹ̀bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́jọ́. Táwọn sókè kò ní Jésù. ṣé ẹ̀ ń jó omi tẹ́ wà lọ́wọ́. Táwọn sókè kò ní Jésù. Táwọn sókè kò ní Jésù. ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn ròde ìbànújẹ́. Táwọn sókè kò ní Jésù. ìbànújẹ́ ò ní jẹ́ tí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi. bẹ́ẹ̀ ṣe ń ṣe àṣìwọ̀lù yín. Inú ti ọ̀rẹ́ mi. ìbànújẹ́ ò ní dé bá yín tọmọtọmọ. tayátayá. Bàbá mi bá mi ṣe o. Ó sọ mí dá láyọ̀. Bàbá mi bá mi ṣe o. Ó sọ mí dá láyọ̀. Ẹ̀dá tó dúpẹ́ ló mọ̀ ọ́n. bàbá tí Olúṣẹ́gun ẹ ṣé. Ẹlẹ́dùnmáre ṣé ẹ mọ̀ pé mo sọ. bàbá mi bá mi ṣe. ọ̀rọ̀ ìṣítí nìkan kọ́ là ń sọ lórí ètò. Ó sọ mí dá. a ṣe fàájì. àwọn orin lọ́kàn ọ̀jọ̀kan. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Mo lọ́rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí n ṣá máa dúpẹ́ lóòótọ́. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí n ṣá máa dúpẹ́ lóòótọ́. ọ̀rọ̀ tèmi náà ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí n ṣáà máa dúpẹ́. Mo lọ́rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí n ṣá máa dúpẹ́. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí n ṣá máa dúpẹ́ lóòótọ́. Ọ̀rọ̀ mi ò gbàròyé kí n ṣá máa dúpẹ́ bàbá. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí n ṣá máa dúpẹ́ lóòótọ́. Kí n ṣá máa dúpẹ́ lóòótọ́ kí n ṣá. ọ̀rọ̀ tá a bára wa sọ lónìí. Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ wẹ́wẹ́ kí n ṣá máa. ẹ mú sọ́wọ́ sí kẹ́ ẹ mọ̀ fi jẹun. ẹ fi sọ́wọ́ àlàáfíà. Óyá o, àmọ́ ìgbàlà ẹ jẹ́ ká jọyọ̀. Óyá o, óyá o, àwọn tèmi láti Qatar gbogbo yín ni mo kí pátápátá. óyá o, óyá o, óyá o, àmọ́ ìgbàlà ẹ jẹ́ ká jọyọ̀. Óyá o, óyá o, àmọ́ ìgbàlà ẹ jẹ́ ká jọyọ̀. tó mo ti ṣí ojú òpó lẹ́nu bẹ̀rẹ̀ tẹ́ ẹ bá fẹ́ pè wọlé. Ẹ bá mi kí. àwọn kan ní wọ́n ń pè wọ́n ní kò wọlé. Bọ́mú sí mọ́mí kú. bóyá nẹ́tíwọ̀kì yẹn bí sí ni. Ẹlẹ́dùnmáre. sísítà mi Chinenye Enwere. Ẹ bá mi kí bàbá kú. ẹ ṣe káàbọ̀ sórí ètò. Ẹlẹ́dùnmáre. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ o. Ó ṣeun. Ẹlẹ́dùnmáre ó ṣeun. Ọba tó jọba lọ. Ọba tó jọba lọ. Eh? Akọrin ayọ̀ màjó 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 màjó. Ọba tó jọba lọ. Ọba tó jọba lọ. Your Excellency kábíyèsí o. Ọba tó jọba lọ. Your Supremacy kábíyèsí o. Ọba tó jọba lọ. Ọba tó jọba lọ. Your Excellency kábíyèsí o. Ọba tó jọba lọ. Your Supremacy kábíyèsí o. Ọba tó jọba lọ. tó ọ̀rọ̀ ìṣítí lètò ètò lọ̀rọ̀ ìṣítí. ètò yìí máa ń wáyé ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ. gbogbo ọjọ́ ajé Monday. Ẹ̀wọ̀n Jésù ní Miami. Ẹ̀wọ̀n Jésù nínú iṣẹ́ mi. Ẹ̀wọ̀n Jésù nínú iṣẹ́ mi. Ó ń bá mi ṣe. bẹ́ẹ̀ bá ti túnú sí. Ṣé tèmi. Ó ń bá mi ṣe tèmi. báwo ni kí n tiẹ̀ ṣe sọ́nà. Mo ní kí lórúkọ rẹ o. Ìyanu ìyanu. ẹ̀yin ẹ̀kàn tẹ́ sójú ẹ̀ bẹ́ẹ̀ bá ti tọmọ lójú Olódùmarè. Kí lórúkọ rẹ o. Ìyanu ìyanu. ẹ máa rí mi wò live and direct. Ó ń
aago mẹ́ta ọ̀sán nàìjíríà time. alájà màmá tèmi mo kí yín kí yín. ọmọ jésù rẹ orin jọ́sìn ọmọ jésù rẹ ẹ̀jẹ̀ kájọ ọmọ ìgbàlà ẹ̀jẹ̀ kájọ. ṣé ẹ rí bó ṣe ń ṣẹ́? ọmọ jésù ẹ̀jẹ̀ kájọ. gbogbo yín ni mo kí pátápátá tá a jọ ṣètò lónìí. ẹ ṣé mo dúpẹ́ ẹ̀kọ́ àtìlẹ́yìn lọ́jọ́ gbogbo. mi lè máa dárúkọ yín tán ni. ọjọ́ rẹ. èyí ó kù tún lọ́jọ́ mẹ́jọ tí màá tún máa má kò rí mi ìwá sí tìbọ̀ yín. lára ilé ìtàn sọ náà ni ẹ jẹ́ ká bọ̀wọ̀ fúnra wa gẹ́gẹ́ bí mo ṣe sọ. káwa náà ká fira wa sípò ọ̀wọ̀. kọ́mọdé àbágbà kan má bàa lè rí wa fún. gbogbo yín ni mo kí lẹ́ẹ̀kan sí. Chris Bọ̀dé Àlùkò ẹ ṣe pàdé mi láti South Africa lọ́hùn. àwọn kan ní máì tí ì lọ. wọ́n ti ń ṣẹ́jú sí mi láti yàrá agbára lọ́hùn. wákàtí kan lálá fẹ́ fi ṣètò. ó ti ń lọ wákàtí kan àbọ̀. ọlọ́run ọba mi ìdùnnú náà ló fún wa ṣe. kì í ṣàwa náà. Gbẹ̀ngà Ògúndèyí lẹ́ ń gbọ́ yẹn. fẹ́lẹ́fẹ́lẹ́ láyé. gbogbo yín pátá ni mo kí mi lólódì ẹnì kan. ẹ̀yin tó jẹ́ kó ṣeé ṣe lórí ètò tó. èmi. ẹ má gbàgbé láti share ẹ̀ sórí wọ́ọ̀lù yín. bẹ́ẹ̀ ṣe ń láàkì náà nìkẹ́ máa share ẹ̀. Stephen Ajífọlá ẹ̀yin náà lọ sórí YouTube yín. ẹ tẹ Gbénga Ògúndèyí ẹ gbọ́ live and direct. Àgbẹ̀ ṣetán agbérelé, àlùkò ṣetán àlùkòrèlé ìgòsùn. Lékelèké mi ṣetán báyìí mo relé ìkẹfun náà. Ìmọ̀ fèyí dágbére náà. Gbogbo yín padà. A pàdé lọ́jọ́ mẹ́jọ lágbára Ọlọ́run ọba mi ìdùà. Ẹ ní fi mí ṣàwátì èmi náà ní fi ń ṣàwátì. Ẹ ní nìkan gbé sọnù bí òṣèbí ọmọ tí láṣẹ. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ìdá ẹ̀bá wa jẹ́ náà ẹ ṣeun. Lórúkọ ọmọ lójú Olódùmarè ni mò ń kí yín pé ó dàbọ̀. Ẹ̀dùn wa bẹ́ẹ̀ yẹn, torí kó máa wúlò ṣẹ́gbọ́. Ẹ̀dùn bẹ́ẹ̀ yẹn, ẹ̀dùn wa bẹ́ẹ̀ yẹn, torí kó máa wúlò ṣẹ́gbọ́. Torí kó máa wúlò ṣẹ́gbọ́. Bẹ́gùs bọ̀bọ̀ lé oyin tó ti yà wọ̀. Bẹ́gùs bọ̀bọ̀ lé oyin tó ti yà wọ̀.